wá ìyàwó àmọ́ lọ wọ́n lọ dákun ó ṣoríire ọ̀nà dànù dákun à ń lọ ìlú kan là ń lọ ìṣòro tá a ní ni pé àmọ́ orúkọ ìlú tá à ń lọ bọ̀ torí ibi téyìn ò sí lédùn àǹbẹ̀ǹbẹ̀ àmọ́ àmọ́ orúkọ ẹni tá à ń lọ bá o àìsàn ọmọdé àkèrè jù o ẹni tá à ń lọ bá Erelú wọn pè wọn ní mọ̀ ń gbẹ̀bí mọ̀ ń tún àwọn èèyàn lẹ̀ lóríṣiríṣi. bàbá olóyè ẹ má làágùn jìnnà ibi ẹ ń lọ òjìnnà mọ́ tó bá jẹ́ Erelú kan ṣoṣo tí mo mọ̀. rárá bàbá olóyè ẹ mọ́ làágùn jìnnà ẹ ti súnmọ́ bí ẹ ń lọ. ẹ ti súnmọ́ bí ẹ ń lọ. so inú wọn wá dùn nígbà tí wọ́n dunnú tán tó bá jẹ́ pé. bàbá olóyè ẹ mú làágùn jìnnà ẹ ti súnmọ́ bí ẹ ń lọ. ọkọ mi sọ bẹ́ẹ̀ ọ̀gá rẹ̀. tó bá jẹ́ Erelú kan ṣoṣo tí mo mọ̀ o lẹ́ ń sọ o ìlú Akíngbilé lẹ̀ ni. wá Akíngbilé o yóò tó bí ibùsọ̀ mélòó ti di àwà. ibùsọ̀ bó èèyàn náà ti débi tá à ń lọ mọ dẹ̀lẹ̀ lẹ́ni láàmú o. ibùsọ̀ bó o tó bùsọ̀ mọ́. ẹ sì sunrun ọjọ́ méjì gbáko lọ́nà bílẹ̀ àjọ Alright, go. ẹ sunrun ọjọ́ méjì gbáko lọ́nà bílẹ̀ ọjọ́ kẹta bá mú ètò débi tẹ́ ń lọ. má lọ bọ́rọ̀ rẹ̀ láyé mi dáadáa a sì lálẹ́ méjì tá a fi sùn. ẹ sùn ọjọ́ méjì lọ́nà. bí ilẹ̀ ọjọ́ kẹta wà láṣẹ wà dá kìdí bẹ́ẹ̀ ni ẹ dá kìdí. ó sì ní adé bẹ́ẹ̀ dé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. àbòjì bá a ṣe mọ́ rìn nù. ó ti rí mi ọsẹ. bó láti àárín báyìí. kò jìnnà ọgbọgbọ ọ̀nà kẹrí yẹn náà lálákè sọ ẹ sáà máa lọ tààrà. ìwé náà lágbà. bẹ́ẹ̀ni ẹ ṣeun ẹ káàbọ̀ mọ́ kórè adé o. ẹ̀rí pé oríṣiríṣi làwọn èèyàn gbogbo ọjọ́ sọ pé ó kò ń tiẹ̀ ó kò ń tiẹ̀. and cut.